ṣọ̀pọ̀ àṣẹ ìṣàmọ́dún Aláàlábí. Kàsímù wo díẹ̀ kọ́lá o Aláàlábí àṣẹ ìṣàmọ́dún wa ṣọ̀pọ̀. èrò tí mẹ́lẹ̀ yẹ jájọ délé ọlọ́jọ́ bí ó ní ti ṣọdún. bàbá mi Àlàbí Adédòkun Kàsímù dé kọ́lá. Ọ̀túnba Àlàbí ní sọdún lónìí ẹ̀jájọ́ débẹ̀ káyọ̀ fún. ọmọ abólówó jayé ọmọ àbọ̀rọ̀ ọlọ́mú pọ̀. òkú ọdún ẹni bàbá ọlọ́dún. ọkọ̀ ayaba Àlàbí kọ́ńbọ́ọ̀tì Olúwaṣeun. bàbá Adébọ̀ Wálé Àzíìsì. bàbá Ọlọ́ládé Ibrahim Àkànbí ní sọdún lónìí mọ̀ wá kí. bàbá Àṣàbí èbó adé Àzízàtì níní ọlá òní fọdún èjì ṣàṣemọ́. bàbá Abdulmalik Mọ́yọ̀sọ́lá. bàbá Abdulateef Àrẹ̀mú nínú owó nínú àìkú balẹ̀ ọ̀rọ̀ ni. bàbá Fikadé Àrẹ̀mú Abdulateef ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. ẹ̀mí ò ní bá wa ní sàré kásámi. Àlàbí mọ́ bá ọyọ̀ ó ti sọdún èyí náà. àjọ péjú ṣe tẹ̀mí ni. ìgbàlẹ̀ rẹ̀ lé ní. àwọlé rẹ̀ lé ní. bọ́bá dàmọ́dún kájọ fà ikú dẹ́gbẹ̀rà. Kàsímù wo díẹ̀ kọ́lá o Aláàlábí àṣẹ ìṣàmọ́dún wa ṣọ̀pọ̀. bàbá mi Àlàbí mo bẹ̀ yọ̀ mo bẹ̀ dúpẹ́ o. lónìí sá lọ́jọ́ bí rẹ̀. irun mu kọ́sítọ́ọ̀mù onífọdún èyí ṣàṣemọ́. ọmọ ẹ̀ṣọ́ kò yé ogun bírọ̀. bọ́rọ̀gùn jọ ọmọ fún ọmọ gbó. Ìkòyí olóòótọ́ ẹ̀gbìn ọmọ àkúta kó ti rin àrọ ni ògbélé Oníkòyí ògbélé ọmọ pọ́rọ́gùn jó. àrọ ni ògbélé Oníkòyí òsínmi ògún lọ bàmí Àlàbí. ìjọ ogun ọmọ ilé ẹ̀sọ́ òpèrà wọn lóko. ìwọ́n máa pọ̀ tún akin wọ́n á sì máa pọ̀ sí akin. okú kò yọ ọmọ àgbọ̀n tí ó rí kú sá. ẹ̀ṣọ́ òrògùn ẹ̀ṣọ́ òrògùn ẹ̀ṣọ́ òrògùn ẹ̀ṣọ́ òrògùn gbógun bá dìwọ̀ sí o ẹ̀ṣọ́ òrògùn. apẹ̀kẹ̀ òpè bíbẹ̀ nílé àwọn bàbá rẹ̀. ẹ̀yìn tún lójó òpètù òpètù tó lójó nìyàn máa rọ́tí wẹ̀ bí òjò. bí bàbá yín bá láṣọ àrẹ́ lógúnlógún bá mi àlà àbíkẹ́ táṣọ àmúpẹ̀kun nílé bàbá tó bí yín lọ́mọ. bí bàbá yín bá láṣọ àrẹ́ lọ́gbọ̀nlọ́gbọ̀n. bàbá mi Àlàbí kè táṣọ àmúpẹ̀kun nílé bàbá tó bí yín lọ́mọ. kí ni wà láṣọ àmúpẹ̀kun Àlàbí? ẹ bá wa jẹ́ láṣọ àmúpẹ̀kun. ni wọ́n fi pè yín lọ́ máa pàjá fún wọn láwọ̀jọ gbótú tó lòdì nìyẹn máa rántí wẹ̀ bí òjò. afẹ́fẹ́ ń fẹ́ bí aláàyè fẹ́ o. àjọdún kó dìde máa rè wó. gbogbo èèyàn tí bá ń lọ sẹ́ ọ̀la òjé o. èmi lè fọdún pèdè tọdún sòlù òjé o. Àlàbí pín jájá ọ̀gá rẹ̀ òwe. ọmọ ẹ̀là òjé arọ́ tí wẹ̀ òkú ọdún o. Àlàbí ọmọ abólówó jayé. ọmọ abọ́lọ́rọ̀ mú pọ̀. ọmọ ajílẹ̀lá ọ̀sán ọmọ ajífọ́jọ́ gbogbo dára bí ègbín. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajẹ̀gbín fi kára wọn fórin mu. ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lá ìlú Àjàyí ìlú Òjó ìlú Ẹfúnṣẹ́tà níwúrà Ìyálóde ìlú Ìbàdàn. ọ̀pẹ ẹ̀jáyè làábì lérí ògùn Ògúnmọ́lá. wọn ní sẹ́kùn mi jagun ní àbí ọ̀jagun. bàbá mi Àlàbí adùn ní ọgbẹ́ ẹ̀yìn ọ̀rọ̀. bó ṣe wá sọdún èyí kọ́ ọ̀pẹ́lẹ́ ayé. kọ́ dára lẹ́wà bí ọ̀ṣunṣun. ikú onífilé rẹ̀ sóde Àlàbí. àrùn onífilé rẹ̀ sọ dẹ́dẹ́. bàbá dàmọ́dún kájọba ìkú dẹ́gbẹ̀ẹ́ra ní tẹ̀mí oníbà onísàrẹ́.